la koko ewule to wole ti o kan legun odi eran amuso aguto to wole ti o si tutu odi ohun amubo tutu Oloye ti o ba de ibadan be ni to ba de ibadan ti o ba ki baba wa kokori ade iru won le bo lo mo ki baba mi Oloye Mahud Olalekan Alibalogun Okumade Tu Kabiyesi o fun ipatakun takun ti awon baba wa tin se bo lati gba ti won ti role baba to bi won lo awon baba baba won titi ti won fi se ti won jawo ti won fi ko ajo Ibadan ti won fi di Olubadan le Ibadan teni atoro fun baba wa Olalekan Ali Balogun Okumade ki ade ko pe lori ki rukere ko pe lowo ki esin oba ko je ko pe Ibadan to be ko ni afin tuntun tori pe asiwaju ni wa omo Ibadan si seru eniko kan awu ko se riri la je nile Yoruba inu mi dun lopo nigba ta ri afin gbalode ti won ko fun Olubadan tile Ibadan to si je pe ka ki awon ejika ti o je ki aso bo lorun to ra won lo ti o ba si ikana owo gbanduku lowo o ba wa aki awon ton je pe won se eto re ti won wo pe afin Olubadan le Ibadan o koja nkan to ye ka awon eyan mo so pe ha ori pe ilu Ibadan ilu to tobi ni mo si ki awon ti won se awon oloye oloye ti won gbaruku ti eto afin tuntun to fi wa si imuse ko jo mi loju tori pe ilu Ibadan ilu to tobi ni baba wa ri afin to tobi to ba won ko ye ko jo wa loju amo yin yin ni keni o le se mi ki Olorun wa je ki emi baba wa ko gun kan pe kan ni kese ki won lu afin na pe pelu ase idumari eyin to ba ti ni se pelu oro Ibadan ko si ti mo le fi we o tori pe lodo temi Ibadan o la fi we ko si ilu to dabi Ibadan ni imolu mi eyin olotu ni imolu te ti wa o ilu yin o le da to Ibadan so I le fi sa fi we Ibadan a fi Ibadan o la fi we ben ko fe si iya ko si ajosepo to danmoran ni nbe le arin gbogbo magaji tori wi pe ti awo ba gbawo ngbowo awo te awo ya baba wa Olalekan Alibalogun won ba awon oloye won ba won soro nigba kuba oba akoko ta rire to je pe to ba fe je ti o si nkan kan to ni se pelu ni lara to je oro lele yin ni ona to je ibamu ati ofin ati tasha ti o si wolu nkolu ipe ka wa mu eyan bi meji meta lagbole kan tori pa fe gbowo kan ma role baba wa Alibalogun kolon je ari baba pe kolon je ki irukere ko pe ni owo baba kadesi pelu ri ajosepo to dunmo wa laarin oloye ati kabiyesi be awon to je oloye ati magaji magaji bale bale ajosepo to dunmoran ki ilu Ibadan ko le tesiwaju o ni gbogbo awo oloye wa fun asi jo nsepo ni Olorun si ni je o baje awon ta dupe lowo won po eja ki gomina na tori won ni ti o ba si kini kan kini ba ala o ba de ba won ni amo Yoruba na lo tun so pe ohun bimo o to wo omo gomina wa Olola julo tana awon lo fi apere yen lele amo won so pe eni ti o ba jo lorire yo appreciate orire engineer onimero Abiodun Seyi Makinde won je eni to je pe won ki se eleyameya won believe no continuity nkan kan ti mo observe ninu won niyan ti o ba je pe gomina mi lo debe ni yo ni se be nikan lo fi
apere lele yo party e lo gbugbu awon nkan ke se afin olubadan nikan o ai moye nkan to je pe gomina na lo bere re amo onime ro se yimakide won si continue so adupe pupo lowo engineer abiodun se yimakide wi pe won ku omo niyan se idagbasoke ibadan lo je won logun idagbasoke ipinle oyo on lo mu won ni lo wo won bi ewu tori ti o ba se be ni afin yo ni ti sise afin ni won fi so pe ohun wo mo ohun bi mo ko to ohun mo so mo lu won logo enu Olorun yo mo ba wa fun won se gbogbo n ta won na gba lero ni ipinle oyo lori ibadan yo wa se muse n ta won na wa n gba ni adua funra won ton se ladua funra won Olorun ju di mu muse tori pe oba ti me oba to ba je bi lu ba tu aye oni gbagbe o eyi to je ti lu toro aye oni gbagbe eyi ti won se yi o ti wa nu tan kawon aromodo mo won o ba emi gangan la bo badan eni shawu emi gangan wa lara awon tin criticize abo badan te ba ni kin je ki sawu tori pe ni ojo kesan osu kefa odun 2021 mo wa ni ara awon ti Fulani yin ni ban ni di ayun emi ni won yin ni ban ni di ayun re te ba gbo pe won ni won yin enikan ni ban ni idi ayun re ti pe eni en lo Eko won yin ni ban lapa emi ni so to fi je pe oju nle oju loko gbogbo bi abo ni mo wo a fe wo bi to ku sugbon gba ti gba isele yen o abo ko ti silu to labo ipinle oyo afi ta ba tun gba won ni amoran die die o le mo je lori eleyi ta nse lowo yi sugbon abo ti wa ipinle oyo eyan o le pe tan e le fi abo to wa ni ipinle oyo bayi we ti lu kilu ai imoran mi si gbogbo omo ipinle oyo ati ibadan lori asha ati ise tori wipe ti a ba ti so omo to so iye to so ile nu won lo so apo yako ti a ba wa si ile fun awon egbon mi ore mi baba mi ti won wa ni anti mi iya mi ton wa ni diaspora agbajowo yi na la fi soya owo kan ogberu dori ajo de ni dun didun ko ni de mo rele ti gbogbo ti oko ba lo okun to ba lo sa a pada bo se bute ni ile na la bo si ni oko ti won ti le rin ti won ti le yan fanda tori pe abo ti wa ni pinle Oyo emi ni won yin ni bon ni 2019 ti mo fari wota to ba je pe ke ti se abo emi te n wi akikaka kororo ogbo ni mi ma wi tenu mi bi won ba pa mi te bi pe nikan o le pe nikan basiko Olorun o ba ti to abo ti wa lati dale ise le ta ba so pe Nigeria o da ilu kini kan o da won pa mi to o ba si nbe o le da si amoran te n fun wa lori social media yen te n lo ni lo yin bo e se wa lo le yin e je ki n fe le isapere awon eyan so pe ilu yi o da gbogbo dokita wa ati awon nurse wa se mo pe opo ti lo ilu Ebo tan ejo embassy re le se mi ti mi ikose dokita se ni treat embassy re a n so lenu a si n bale je ni ba se n jina sile ina lo fi je pe gbogbo omo to ba so pe agbole ibi to run yen ibi tan ti to baba re tan ti to baba baba re nu ki wa lode o se wale ibi to ba ri pe run be o se ba won tun se to ba ri pe won ni salanga nbe o ti gbe salanga nbe ki be dun wo awon nkan asayi oyinbo mo po every building over 180 years 150 years ni lo oyinbo ti o dabi tuntun won wa mo ni building yo o ti wo 300 years e wa mo ka nitan amon ki lo de teyin o mu building 1 200 years in Nigeria keyin na kun laro
awon kan atijo to wa nbe te ba ri po baje e tun se die die ke kun yo fi je pe ntawon eyin wa mo wo nbi so amaran mi fun gbogbo odo o na ni pe kan mo so ile nu ki won si mo ba odo ti o ba ti so ile nu koni boko baba re je so koni boko baba re je tori yo mo ranti pe bi tan ti bi ore ko mo boko be je ase mo dupe lowo awon ti won bi wa tori pe ti won ba bi awa ha le din ta dai mo dupe lowo awon baba to bi mi baba mi Abdulrahim Alabi mo si dupe lowo baba to bi mi lomo Adebayo Abdulrazak Alabi pelu gbogbo ebi akegbe nile loko ati leyin odi imoran mi fun gbogbo ara sapati ati dele akegbe in general ati awon ta jo pala o na ni o pe ka mo se nti o boko baba wa je tori pe ta ba ti ro pe mo je boko baba mi je in to to la fe se yen awujo wa mo develop igba te ba se nkan ti o boko baba yin je leran ti pe mo je npe nikan lekun ko ko baba mi mo baje mo je npa yan mo je njale mo je se bayi igba ti mo fe je mo gaji awon omo ti won wa loopo to ra mo pe bi omo to le ni awa omo lile la wa loopo won mo wa wa mi pe toile baba mo gaji toile ko lo se fun mi ni fun e lowo to ba se toile so n to fe fun mi nise ti ni ba ni ti mu olodo awon to ni tin ba fun olowo leni ti mo fun olola n ti mo so fun o ni pe ko continue toile omo to bi so gbadua ko mo se toile oni rara bi mo se so fun won sapati nu n ti o ba fe is atelewo eni ki tan ni je ibi ti mo nlo niye atelewo eni ki tan ni je ka si mo ba se nti o ba o ko awon to bi wa je amoran mi fun won ni orin ti nko na orin ti gogo wa mo ni ogun oko wari ogun oko wari omo ibade seru eni kokan ogun oko wari